Made for you. Diamond FM. Diamond FM. 88.7. Radio made for you. The best music on the best station. 88.7. Continuous hit music. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, Peter Obi condemns February 25 presidential election. INEC begins distribution of sensitive materials in Kwara. Kidnapped Labour Party House of Assembly candidate Rivers State Boma Kasim Agida regains freedom. On the foreign scene, over 300 people die in Malawi, Mozambique heavy storm. In sport, Infantino gets third-term ticket as FIFA president. Good afternoon and thank you for joining us for the news on the hour on Diamond 88.7 FM. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM. We bring you details of the news after this break. Please stay with us. No vote buying. You are sure of that? We are sure. Everybody is sure of that. Voting during elections affects your life and generations after you. Say no to vote buying, election violence, voter inducement, thuggery, do or die politics. You only have one vote. Use it well. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. You're welcome back. Now the news in detail. Peter Obi has described the 2023 presidential election as the worst in Nigeria's history and a setback to the democratic process. The presidential candidate of the Labour Party LP made the comment when he was featured on Channels Television's Sunrise Daily on Thursday, saying despite the amount budgeted for the election, the exercise did not yield to expectations. Obi berated the Independent National Electoral Commission (INEC) over its failure to transmit results of the presidential election in real time via its portal, said the conduct of the 2023 exercise has downgraded the country. The LP candidate who has challenged the declaration of Bola Tinubu of the All Progressives Congress (APC) as the winner of the exercise is, however, optimistic about getting justice. Still on the presidential election, the presidential spokesman Garba Shehu today said the results of the February 25 presidential election came as a shock to many who had declared a winner before the Independent National Electoral Commission did. The senior special assistant to the president on media and publicity, Garba Shehu, made the observation in an Arise Television's news interview. He said despite the irregularities observed in the conduct of the February 25 election, it remained the most improved in Nigeria's history. In a statement he signed on Monday, Shehu had argued that the Buhari-led administration had laid the groundwork for credible elections in the country. Still about elections, the Independent National Electoral Commission (INEC) in Kwara State has commenced the distribution of sensitive materials to be used for governorship and State House of Assembly elections to the 16 local government areas in the state. Speaking with Diamond FM correspondent Abdul Hafiz Oyewole at the CBN headquarters in Ilorin today,
The administrative secretary of INEC is in the state, Malam Shehu Mengaya, disclosed that sensitive materials like ballot papers and result sheets are being distributed as planned. Sensitive material from the CBN to the various local government areas in the state, of which we have almost completed. And as it turned out, we are happy with what is going on because it's going on according to our own plan. Malam Mengaya, who commended the turnout and conduct of party agents during the distribution exercise, urged politicians to not take the election as a do-or-die affair. Do-or-die affair. They should take it like a game. Whenever two people fight, certainly one person must win. The administrative secretary implored the citizens to come out en masse to exercise their franchise during the Saturday polls. As crisis continues to brew in Kwara Labour Party, a faction of the party in the state has dismissed the report of the expulsion of the state gubernatorial candidate, Comrade Basambo Abubakar. It would be recalled in an earlier press conference that Comrade Basambo, in conjunction with some party stakeholders, had indicated their party alliance with the gubernatorial candidate of the People's Democratic Party, with the People's Democratic Party candidate towards forming a unity government in the state. The faction implored the general public to ignore what they described as orchestrated media concoction and treat it as a juvenile fantasy of unserious and selfish characters parading themselves as their state chairman and secretary. According to Basambo, the party constitution does not give either the state party chairman or its secretary any authority to unilaterally expel members. The Department of State Services, DSS, has arrested 2 suspects over comments aimed at inciting violence in Kano State ahead of Saturday's governorship and state assembly elections. The public relations officer of the DSS, Peter Funaya, who disclosed this in a statement, said the suspects, Sharu Abubakar and Ismail Mango, separately recorded messages and shared on social media in which they were championing certain political interests and calling on their supporters to attack those opposed to them as well as security agents during the March 18 polls. Afunaya stated that following the arrest, supporters of a particular political party in the state are threatening to organize a protest march in the metropolis today to storm offices of security agencies in solidarity for the suspects. The DSS has warned those planning to carry out the protest to shelve the matter. The Labour Party House of Assembly candidate for Awada West in Rivers State has regained his freedom. Boma Kasim Agida, who was kidnapped by unknown gunmen at the entrance of his hotel on his way back from a political rally in Awada West local government area of Rivers State on Tuesday last week. When contacted, the police public relations officer of the Rivers State Command, Grace Iroyin Ekunrere, said investigations are still ongoing and no arrests have been made. Meanwhile, the accord candidate for Ogba Egbemandoni, who was kidnapped on Tuesday, is still in custody. The news on the hour is reaching from Diamond 88.7 FM Ilorin. We go on a break, after which we bring you foreign and sports reports. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond887FM. Diamond FM, shining supreme. You're welcome back. Now the news indeed. You're still listening to the news on the hour reaching from Diamond 88.7 FM.
Ilorin. Now we move on with the rest of the stories and we pick up from the foreign scene. The death toll from tropical cyclone Freddy has passed 300. Authorities in Mozambique and Malawi said body count continues to rise, with taking several days to assess the extent of the damage and loss of life. The storm, which is one of the longest-lasting tropical cyclones ever recorded, tore through southern Africa over the weekend for a second time after the first making landfall in late February. Authorities late yesterday confirmed at least 53 people have died in Mozambique's Zambezia province, more than doubling their previous count. And in the exciting world of sports, Gianni Infantino today has been re-elected as president of FIFA until 2027 after standing unopposed at the Congress of World Football's governing body. The 52-year-old Swiss lawyer who succeeded the disgraced Sepp Blatter in 2016 was waved in for a third term by acclamation, just as he was 4 years ago, by delegates from the 211 member federations. While FIFA statutes currently limit a president to a maximum of 3 4-year terms, Infantino has already prepared the ground to stay until 2031, declaring in December that his first 3 years at the helm did not count as a full term. Infantino has overseen the expansion of the Men's and Women's World Cup and huge increases in FIFA revenues. With that sport report, we've come to the end of the news on the hour, but before we go, we bring you the recap of the major highlights again. Peter Obi condemns February 25 presidential election. INEC begins distribution of sensitive materials in Kwara. Kidnapped Labour Party House of Assembly candidate in Rivers State, Bomakasim Agida, regains freedom. On the foreign scene, over 300 people in Malawi, Mozambique, heavy storm. And in sport, Infantino gets re-elected as FIFA president. Did you know that the Nigerian movie industry known as Nollywood is bigger than the American movie industry known as Hollywood? Now you know, and Diamond FM says, let your hopes, not your hurts, shape your future. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom on 0916 062 7526. The news on the hour was edited by Mahmoud Lawal, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. Good afternoon. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ bá ti
láti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan. bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá 10 bags of cement lọ́fẹ̀ẹ́. ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land Bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. ó di Friday June 30 ọdún yìí kó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pompi Concept tó wà ní Suite 8 Legislative Quarters along Yidi Road Ìlọrin. telephone 08052888552. tí Pompi Concept developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ káàsán wọ̀nyí làwọn kókó tó wà nínú ìròyìn náà. Peter Obi bu ẹnu àtẹ́lu ètò ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì. Àjọ INEC bẹ̀rẹ̀ pínpín àwọn ohun èlò tó ṣe kókó ní ìpínlẹ̀ Kwara. Olùdíje fún ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ lẹ́gbẹ́ òṣèlú Labour Party tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Rivers ti rí ìtúsílẹ̀ gbà. Nílé òkèèrè èèyàn tó tó 300 níye ti pàdánù ẹ̀mí wọn lórílẹ̀‐èdè Malawi àti Mozambique látàrí ìṣẹ̀lẹ̀ afẹ́fẹ́ ìjì líle. Lágbọn eré ìdárayá wọ́n ti ṣe àtúnyàn sípò Infantino gẹ́gẹ́ bí ààrẹ fàjọ FIFA lẹ́ẹ̀kan sí i. ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọlanrewaju Oyewole ni oníròyìn yín. ẹ sì tún lè gbọ́ wa lórí àtẹ ayélujára wa www.diamondfm.net tàbí kẹ́ wò wá lórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook wa @diamond887fm. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. àdìbò àṣebẹ̀. àdìbò kásẹ̀bẹ̀ kò tẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́. ǹjẹ́ o mọ̀ pé dídìbò lásìkò àwọn ètò ìdìbò ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ àti ìrandíran tó ń bọ̀ lẹ́yìn rẹ? Tàkété sí ìbò rírà, jàgídíjàgan níbi ètò ìdìbò, kọ́ dìbò kó o ṣebẹ̀, jàǹdùkú ṣíṣe àti òṣèlú bó o bá o pa bó o bá o bù ú lẹ́sẹ̀. Má gbàgbé pé ìbò kan ṣoṣo ni agbára tí o ní, lò ó dáadáa. Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Arákùnrin Peter Obi ti ṣàpèjúwe ètò ìdìbò ààrẹ tọdún 2023 yìí gẹ́gẹ́ bí èyí tí ó burú jáì jùlọ nínú ìtàn ilẹ̀ wa Nàìjíríà àti wípé ìfàsẹ́yìn ló jẹ́ fún ètò ìṣèjọba àwarawa. Olùwápò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú ọlọ́mọkúlùmbù ní Labour Party ló fọ́ kẹ́ńkẹ́ ọ̀rọ̀ náà lásìkò tó ń kópa lórí ètò tẹlifíṣàn kan lọ́jọ́bọ̀ pẹ̀lú àfikún pé pẹ̀lú gbogbo owó èyí tí orílẹ̀-èdè yìí yà sọ́tọ̀ fún ètò ìdìbò náà ṣíṣe síbẹ̀ ètò náà kò so èso rere. Bákan náà ni Obi tún bu ẹnu àtẹ́lu àjọ elétò ìdìbò ilẹ̀ wa fún kíkùnà láti gbé àwọn èsì ìdìbò ààrẹ sórí ojú òpó tó jẹ́ ti àjọ náà lásìkò. Bẹ́ẹ̀ ló ṣàfikún rẹ̀ pé ìlànà ṣíṣe ètò ìdìbò tọdún yìí ọ̀hún kò fi ibì kankan bu ìkún orílẹ̀-èdè yìí lábẹ́ bó ti wù kó mọ. Olùdíje lẹ́gbẹ́ òṣèlú Labour Party náà ló ti pe ìgbésẹ̀ kíkéde Bọ́lá Tinubu tẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí olùjáwé olúborí níjà pẹ̀lú ìdánilójú pé ìdájọ́ òdodo yóò padà fojú hàn. Agbẹnusọ fún ààrẹ ilẹ̀ wa arákùnrin Garba Shehu lónìí ti sọ gbangba pé níṣe ní èsì ìbò tààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì bá ọ̀pọ̀ àwọn tí wọ́n ti ṣáájú fojú sun ẹnìkan gẹ́gẹ́ bí ẹni tí yóò jáwé olúborí ṣáájú kí àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tó kéde ẹni tí ó jáwé olúborí lẹ́jàfó.
olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ ilẹ̀ wa lórí ọ̀rọ̀ ìròyìn òun ìpolongo Garba Shehu ló fọ́kẹ́ńkẹ́ ọ̀rọ̀ ọ̀hún náà lásìkò tó ń fọ̀rọ̀ jẹ̀wọ́ lórí ètò tẹlifíṣàn kan. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mímọ̀ pé ètò ìdìbò ọ̀hún ti mú àgbélárugẹ tó nítumọ̀ bá ìtàn ilẹ̀ wa Nàìjíríà láláìwo ti àwọn kùdìẹ̀kudiẹ tó fojú hàn níbi ètò náà. Nínú àtẹ̀jáde kan èyí tí òun ti ká lára rẹ̀ buwọ́lù lọ́jọ́ Ajé, Shehu ṣàlàyé pé ètò ìṣèjọba lábẹ́ ìdarí ààrẹ Muhammadu Buhari ti fi àpẹẹrẹ rere lélẹ̀ fún ètò ìdìbò tó mọ́yán lórí lórílẹ̀‐èdè yìí. Ní ìpínlẹ̀ Kwara, àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti bẹ̀rẹ̀ ètò pínpín àwọn ohun èlò ètò ìdìbò tó ṣe kókó tí wọn yóò lò níbi ètò ìdìbò gómìnà tí mọ́tà àwọn ọmọ aṣòfin ìpínlẹ̀ sáwọn agbègbè ìjọba ìbílẹ̀ 16 tó so ìpínlẹ̀ yìí ró. Nígbà tí ó ń bá aṣojúkọ̀ ròyìn iléeṣẹ́ wa Diamond FM Abdulhafiz Oyewole sọ̀rọ̀ ní olú ìyá àjọ báńkì àgbà àpapọ̀ ilẹ̀ wa ẹ̀ka tìlú Ìlọrin lónìí, akọ̀wé fún àjọ INEC ní ìpínlẹ̀ yìí Malam Shehu Meyanga sípayá rẹ̀ pé àwọn ohun èlò tó ṣe kókó bíi àwọn pépà ètò ìdìbò àtàwọn nǹkan míì ni wọ́n ti fi ṣọwọ́ sáwọn agbègbè ìjọba ìbílẹ̀ 16 náà gẹ́gẹ́ bí àjọ náà ti ṣe là á kalẹ̀. Malam Meyanga tún gbóṣùbà ràbàǹdẹ̀ fún bí àwọn aṣojú ẹgbẹ́jẹgbẹ́ òṣèlú ṣe jáde lọ́pọ̀ yanturu tí mọ́ ìwà ọmọlúàbí tí wọ́n wò lásìkò ètò pínpín àwọn ohun èlò ìdìbò náà. Bẹ́ẹ̀ ló rọ àwọn olóṣèlú láti má ṣe rí ètò ìdìbò ọ̀hún gẹ́gẹ́ bí kàkà kíkú mọ́jẹ sèse àfi ṣàwàdànù. Akọ̀wé àgbà lẹ́ka bí gbogbo nǹkan ṣe ń lọ lájọ ọ̀hún tún rọ àwọn aráàlú láti túyáyá jáde láti dìbò fún èyíkéyìí olùdíje tó bá wù wọ́n lọ́jọ́ Sátidé tó ń bọ̀ yìí. Látàrí gbódòǹró sọ èyí tó ń fin ẹgbẹ́ òṣèlú Labour Party lápè ní ìpínlẹ̀ Kwara, agbọ̀n kan lẹ́gbẹ́ òṣèlú ọ̀hún nípìnlẹ̀ yìí ti fọwọ́rọ́ ìròyìn kan tó ń jà rìnrìn nílẹ̀ pé wọ́n ti lé olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú ọ̀hún Comrade Basambo Abubakar kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ẹ ó rántí pé ṣáájú níbi àkójọ àwọn oníròyìn kan èyí tí Comrade Basambo pè pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́gbẹ́ òṣèlú náà fi hàn pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olùdíje lẹ́gbẹ́ òṣèlú PDP lójúnà àti já ìpínlẹ̀ yìí gbà kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba lọ́wọ́. Ẹ̀ka lẹ́gbẹ́ òṣèlú ọ̀hún tún rọ àwọn aráàlú láti yàgò fún irúfẹ́ ìròyìn bẹ́ẹ̀ lójúwe ìròyìn náà gẹ́gẹ́ bí èyí tó wá látọ̀dọ̀ àwọn onímọ̀ tara ẹni nìkan tí wọ́n ń pe ara wọn ní alága àti akọ̀wé ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí Basambo ti wí, ó ní òfin ẹgbẹ́ òṣèlú ọ̀hún kò fààyè gba yálà alága tàbí akọ̀wé láti yọ èyíkéyìí ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún kúrò lẹ́gbẹ́ náà. Ẹ̀wẹ̀, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ilé wa ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí méjì kan lórí sísọ̀rọ̀ kò bákùngbé kò gbé tirẹ̀ èyí tó lè dá omi àlàáfíà rú ní ìpínlẹ̀ Kano ṣáájú ètò ìdìbò gómìnà tí mọ́ tàwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ tí yóò wáyé lọ́jọ́ Sátidé yìí. Alukoro fún àjọ DSS arákùnrin Peter Afọ̀nàyà ló ṣípayá ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan pẹ̀lú àlàyé pé àwọn afurasí náà Sharu Abubakar àti Ismaimu Mango ni wọ́n gbé àwọn fọ́nrán fídíò kan sórí ẹ̀rọ ayélujára ọ̀tọ̀ọ̀tọ̀ wọn níbi tí wọ́n ti ń ṣàtìlẹ́yìn fún èròǹgbà òṣèlú kan tí wọ́n sì tún ké sí àwọn alátìlẹ́yìn wọn gbogbo láti ṣàkọlù sí àwọn alátakò wọn tí máwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò níbi ètò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ 18 oṣù kẹta tá a wà yìí. Afọ̀nàyà tún ṣàfikún rẹ̀ pé látàrí ìgbésẹ̀ fífi páńpẹ́ òfin múni ọ̀hún, àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú kan ní ìpínlẹ̀ náà ti ń dúnkòkò láti ṣètò ìwọ́de ìfẹ̀hónúhàn láwọn agbègbè kan nípínlẹ̀ náà lónìí tí mọ́ ìgbésẹ̀ tí tó lọ́wọ́ọ̀wọ́ lọ sí ọ́fíìsì lájọlájọ ẹ̀ṣọ́ aláàbò lójúnà àti fi àtìlẹ́yìn wọn hàn fáwọn afurasí náà. Ẹ̀wẹ̀, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti wá ṣèkìlọ̀ pé kí àwọn tó ń gbèrò àti ṣerúfẹ́ ìwọ́de ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀ ṣẹ́wélé èròǹgbà náà ní kíákíá. Olùdíje fún ipò ọmọ ilé aṣòfin lẹ́gbẹ́ òṣèlú Labour Party lẹ́kùn ìwọ̀ oòrùn Àhódà nípínlẹ̀ Rivers ti rí ìtúsílẹ̀ gbà báyìí. Arákùnrin Boma Kasim Agida ọ̀hún ni àwọn gídígàn kó agbébọnjà tẹ́nìkò mẹ́yẹ tó sun wọ́n jí gbé lẹ́nu ọ̀nà yàrá ilé ìtura tó wà
lẹ́yìn tó ti ibi ètò ìpolongo kan dé ní agbègbè ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ahoda ní ìpínlẹ̀ Rivers lọ́jọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá. Ẹ̀wẹ̀, nígbà tí wọ́n kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Rivers Grace Iringe Koko ṣàlàyé pé ìwádìí ṣì ń lọ lọ́wọ́ àti wípé iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì náwó gan ẹnikẹ́ni lórí ọ̀rọ̀ náà. Àmọ́ olùdíje lẹ́gbẹ́ òṣèlú Accord lẹ́kùn ọgbà Egbema Ndoni tí àwọn ajínigbé jí gbé lọ́jọ́ ìṣẹ́gun ni kò tí ì rí ìtúsílẹ̀ gbà títí di àsìkò tí wọ́n fi ń kó ìròyìn yìí jọ. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ́ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà, bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ́ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀ síwájú báyìí. Nílẹ̀ òkèèrè, iye àwọn tó ti gbẹ́mìí níbi ìṣẹ̀lẹ̀ afẹ́fẹ́ ìjì líle alágbára kan ti wọ 300 níye. Ìgbìmọ̀ aláṣẹ lórílẹ̀‐èdè Mozambique àti Malawi ti sọ pé níṣe ni òǹkà iye àwọn tó forí sọ́gbà ìṣẹ̀lẹ̀ ọ̀hún pọ̀ sí i pẹ̀lú ìgbésẹ̀ ṣíṣàyẹ̀wò ibi tí nǹkan dé dúró nílùú, pàápàá jùlọ láti mọ iye ẹ̀mí tó ti bá ìṣẹ̀lẹ̀ náà rìn tí máa burú tí kinní ọ̀hún ti dá sílẹ̀. Ẹ̀wẹ̀, ìṣẹ̀lẹ̀ afẹ́fẹ́ ìjì líle ọ̀hún ló jẹ́ èyí tí ó pẹ́ jùlọ nínú ìtàn léyìí tó wáyé lápá gúúsù ilẹ̀ Áfíríkà lópin ọ̀sẹ̀ tó kọjá fún ìgbà kejì lẹ́yìn tó ti ṣáájú fa ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì lópin oṣù kejì. Ìgbìmọ̀ aláṣẹ náà tún ṣàfikún rẹ̀ pé nípa fífi ìdí ẹ̀ múlẹ̀ lánàá òde yìí ṣàlàyé pé èèyàn 53 ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́kùn Zambezia lórílẹ̀‐èdè Mozambique, lẹ́yìn tí ó mú àlékún bá iye òǹkà náà báyìí. Lágbọn ìròyìn eré ìdárayá, wọ́n ti ṣàtúnyàn sípò ààrẹ fàjọ FIFA Gianni Infantino gẹ́gẹ́ bí ààrẹ fàjọ ọ̀hún fún sáà ọlọ́dún 4 mìíràn látàrí pé kò sí alátakò kankan tó yọjú níbi ètò àkójọ ìgbìmọ̀ adarí àjọ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé ọ̀hún. Ẹni ọdún 52 ọ̀hún ló gba ipò lọ́wọ́ ààrẹ àjọ ọ̀hún tẹ́lẹ̀ rí tí ń ṣe Sepp Blatter lọ́dún 2016. Ẹ̀wẹ̀, Infantino ọ̀hún ló ti ṣáájú gbà á lérò láti dipò náà mú títí di ọdún 2031 látàrí bí ó ti ṣe kéde lóṣù kejìlá wípé sáà ọdún 3 àkọ́kọ́ òun jẹ́ èyí tí kò pé, bó tilẹ̀ jẹ́ pé àjọ FIFA ti dúró wọ́n lé lórí gbèǹdéke ọdún 3 sí 4 fún sáà kọ̀ọ̀kan lórí àléfà fáwọn tí ó bá fẹ́ dípò ààrẹ àjọ náà mú. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí n tó dánu dúró ẹgbẹ́ àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmúwá sétí gbọ́ yín lọ́sàn-án tòní wípé Peter Obi bu ẹnu àtẹ́lu ètò ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì. Bákan náà látún jẹ́ kẹ́ ẹ gbọ́ wípé àjọ INEC bẹ̀rẹ̀ pínpín àwọn ohun èlò tó ṣe kókó ní ìpínlẹ̀ Kwara. Àtúmọ̀wá sétí gbọ́ yín lọ́sàn-án tòní wípé olùdíje fún ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ lẹ́gbẹ́ òṣèlú Labour Party tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Rivers ti rí ìtúsílẹ̀ gbà. Nílẹ̀ òkèrè ajẹ́kẹ́ gbọ́ wípé èèyàn tó tó 300 níye ti pàdánù ẹ̀mí wọn lórílẹ̀‐èdè Malawi àti Mozambique látàrí ìṣẹ̀lẹ̀ afẹ́fẹ́ ìjì líle. Lágbọn eré ìdárayá, àmúwá sétí gbọ́ yín lọ́sàn-án tòní wípé wọ́n ti ṣàtúnyàn sípò Infantino gẹ́gẹ́ bí ààrẹ fàjọ FIFA lẹ́ẹ̀kan sí i. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ, lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró ẹgbẹ́ àwọn iṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ mọ̀ pé agbọn àwọn sinimá àgbéléwò ilẹ̀ wa tá a mọ̀ sí Nollywood ló tóbi ju àwọn agbọn ti sinimá àgbéléwò tilẹ̀ Amẹ́ríkà lọ, léyìí tá a mọ̀ sí Hollywood. Ọ̀rọ̀ iyebíye Diamond FM tòní, Diamond FM sọ lónìí pé jẹ́ kí ìrètí rẹ
kí ó tún ọjọ́ ọ̀la rẹ ṣe má sì jẹ́ kí àwọn ohun tó ń dùn ọ́ kó borí ọkàn rẹ. Láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yìí tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Mahamud Lawan ni olóòtú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní. Ọ̀lànrewájú Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀yìn. Ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyìn tó tàwọn yọ ẹ máa yáṣẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. rédíò wo ló dára láti máa gbọ́? Diamond FM ló dára jù. rédíò wo ló dára láti máa gbọ́ sétí? Diamond FM ló dára jù. kápolówó ọjà káyé bù bá jẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ tí kò lẹ́gbẹ́. ètò lọ́tún àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond